if you take your health seriously, I think you don't need to scroll. Like, if you take your health seriously, you don't need to scroll. Auntie, are you battling with high prolactin? Oh, you are experiencing milk discharge nínú ọyàn yín. Ẹ fọmọ lọ́yàn o. Kò ń ṣe pé ẹ lóyún oṣù mẹ́jọ, oṣù mẹ́sàn-án, tàbí pé ẹ jánu ọyàn lẹ́nu ọmọ. Ẹ dẹ̀ ṣẹ́yún tá fi jáde nínú ọyàn yín. So, and you want the best remedy. O ti lo oríṣiríṣi nǹkan, kò ṣe léyìí tí ó ń ṣiṣẹ́ fún. You are in the right place. I want to give you an effective remedy tó ń ṣiṣẹ́ fún sọmúròrò tí àwa Yorùbá mọ̀ sí sọmúròrò. High prolactin lẹ́yìn elédè Gẹ̀ẹ́sì lẹ mọ̀ sí. So, wá lọ bá mi wá ewé ewúro. Ṣé rí ewé ewúro yẹn? Ó common around wa. Tó yẹ pé ó wà lẹ́ǹkùnlé most every one of us. Lọ wá ewé ewúro, which is bitter leaf. So, bitter leaf. Ẹ wá lọ bá mi wá ewé dóngóyárò, which is neem leaf. Fún ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá, neem leaf, ewé dóngóyárò. Lọ bá mi wá garlic, ginger, alligator pepper, which is atare, alligator pepper. So wá rí o ní àkótán, wàá lọ bá mi wá mahogany bark, which is ọ̀gànó tàbí àgànó. Àgànó làwa mọ̀ sí ìlú wa. Gbàmọdé Ìbàdàn, wọ́n lọ́gànó làwọn ń pè. Ṣáà lọ bá mi wá mahogany bark. Òun lélẹ́yìí, èmi ti gé e títorí pé kí ni àwọn ike tí mò ń lò kò lè gbà á ní eléyìí tó tóbi. So, mahogany bark yẹn tó bá ti wá, wàá gé kéékèèké báyìí tí mo ṣe gé yìí. Wàá gé kéékèèké bẹ́ẹ̀. So, wàá wá kó sódó. Ó lè gun lódó, ó dẹ̀ lè má gun. Ṣùgbọ́n kí ó lè jiná dáadáa, kí gbogbo nǹkan tá fẹ́ nínú àwọn èròjà yìí kó lè yọ síta, ká dẹ̀ lè ṣe é tó fi máa ṣiṣẹ́ dáadáa. Ó lè gun díẹ̀ níwọ̀nba, tó wà kàn gun pẹ́pẹ́pẹ́. Ewé ewúro ni, dógóyárò ni, garlic ni, ginger ni, kànáfùrú ni. Wàá bá mi gún pẹ̀lú mahogany bark, wàá kàn gun pẹ́pẹ́pẹ́. Wàá wá kó sínú pot. Jẹ́ kó jiná fún 30 or 40 minutes. After ìgbà tó bá ti jiná tán, wàá wá yọ gbogbo àwọn eléyìí. Wàá yọ kúrò. Tó bá ti yọ kúrò, wàá túnṣẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti kó kúrò yẹn, wàá wá túnṣẹ́ torí àwọn small particles tó máa wà ńbẹ̀. Wàá wá túnṣẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti túnṣẹ́ yẹn, máa lò ní half glass cup ní àárọ̀, half ẹ̀ lálẹ́ with empty stomach. Láti jẹun. So, tó bá wá ti ń lo àgbo yìí, please make sure that o ṣọ́ra fún èmi làwọn junk food tẹ́ máa ń jẹ yẹn. Wàá rí shawarma, àá jẹ kinní kan, gbogbo ẹ̀ náà ara yín náà ló ń fàbọ̀ sí, òun náà ló ń kó bá yín. So, wàá sún fún àwọn oúnjẹ yẹn torí pé kíni kó lè ṣiṣẹ́ fún nǹkan tí a fẹ́ kó ṣiṣẹ́ fún, kó lè ṣiṣẹ́ dáadáa. Ṣé wá rí fún gbogbo nǹkan tí mo kà lẹ̀ yìí, fún ẹ̀ tó bá jẹ́ pé menstruation tí kò wá déédéé, ẹ̀yin náà lè lò ó. But tẹ́yin bá fẹ́ lò ó, ẹ ti wá gbogbo nǹkan tí mo ní kán wá yìí. Ẹ wá máa bá mi fi ìfọ́n, egbò ìfọ́n. Tẹ́ bá ti dọ́dọ̀ àwọn lẹ́kùlẹ́jà, ẹ máa rí egbò ìfọ́n, egbò ìpẹ́ta. Ẹ máa wá fi kán blálà tàbí kán ọbẹ̀ tá ń jẹ yẹn. Ẹ máa fi díẹ̀ síbi tọ̀dọ̀ tí ló bá tán. Ẹ̀yin náà ẹ sè é. Ẹ máa mú ní empty stomach ní àárọ̀ àti alẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ yẹn, ẹ máa mú. Fún ẹ̀yin tó bá jẹ́ pé ara ríro lẹ́yìn fẹ́ lò fún, mo máa ṣe fídíò lórí ẹ̀. So, in anything you want to do, please take your health seriously. I'm here for you. If you want to ask me any question about your health issues, I am here for you. I am here for you. Please comment, like,